kò ní já ṣe mọ́ òye, kò ní já ṣe mọ́ òwà. Ọjọ́ ìbí rẹ̀ yìí kò ní já ṣe mọ́, kò ní dọ́jọ́ ìbí òye, kò ní dọ́jọ́ ìbí òwà. Ọjọ́ ìbí rẹ̀ yìí kò ní dọ́jọ́ ìbí wá. Àjíkẹ́ Adé o, Àjíkẹ́ Adé máa gbóhùn ẹnu mi. Àjíkẹ́ Adé o, inú ilé ló bá wà ní òde, ìyẹ̀wù ló wà lọ́wọ́ gángan lé o. Ewé wù mí ló ń porí rẹ̀, mi ò kúkú pé ọ́ kúkú. Àjíkẹ́ mo wá kí ọ ní gbèjègbèjọ nítorí òní ní sọjọ́ bìrì ọjọ́ màmá bí ọ sínú ayé. Bó bá wọn olúgbọ́n kó jíire ló pọ̀ lé o. Àjíkẹ́ Adé Adé fojú bó wa rẹ̀ sá kó jíire ní sáré o. Bó bá ti jíire àbùsé bá ti bùsé, ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Mo ṣe wá kí ọkọ ọdún kí ọkú wa àṣeyẹ àṣẹ ìsàmọ́dún ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run wọn bá. Tòrọ ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ra ùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ìgbà rẹ tó ń da tó ń dùn, Ọlọ́wọ́n bá mi ò ní jó pa ọ lẹ́kún. Oyin mọ́ ọdún tiẹ̀ nínú afárá o. Àjíkẹ́ Adé kúkú mọ̀ tirẹ̀ lálàrere, gẹ́gẹ́ bí ejò ó láṣẹ mọ̀ tiẹ̀ nínú apá o. Okú ọdún mo sì kú wa àṣeyẹ àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló mọ báwọn ṣe lágbára Ọlọ́run wọn bá. O wá ní kú bìrìbìrì báwọn jíjó ṣì nílé ayé tó wá, lílọ bíbọ̀rì oníbàárà ayé nínú. Ojú tó fi ríran òní fọ́, bẹ́ẹ̀ etí tó fi gbọ́ràn òní di. Ikú òní pa ọ́, àrùn òní jẹ́ ń gbàgbé rẹ̀. Ǹlẹ́ Adúmáadán o, Adúmáadán akíkanjú arẹwà lóbìnrin. Ẹni ọkùnrin kò lọ́nà tó níbélé yóò jẹ̀já ẹni àti ìjàlè ẹni. Ẹlẹ́yinjú ẹgẹ́ èyí fúnjó owó. Àmọ́ bí ọjọ́ ìbàdí àrùn tí ń sọjọ́ bí lónìí ni ò bá dẹ́kun mọ́ ojókòó mọ́ rìn kò mọ́ yan fandafanda. Òní ní sọjọ́ bìrì ọjọ́ màmá bí ọ sínú ayé. Ọ̀tá torí rẹ̀ jẹ́ ewé o, wọ́n torí rẹ̀ jẹ́wé ìwé sunko, wọ́n torí rẹ̀ wá gbọ́ aya rẹ̀ ò gbà bọ́dé. Ọ̀tá tó gbẹ́ kòtò sílẹ̀ fúnra rẹ̀ ni òdì sí. Ó wá da kẹ̀tẹ̀ nílékè orí, bàtà nílékè ẹsẹ̀. Bá a bá bẹ̀rẹ̀ ọwọ́ yọjọ orí lọ ní, bá a lóṣù ọwọ́ yọjọ orí lọ. Gbọgbọrọ ló mọ yọjà àwọn ọ̀tá rẹ̀ lọ. Ó wá ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ̀. Àjíkẹ́ o, ní báwọn lọ́jà wérewére. Oyíndàmọ́lá o, ní báwọn lọ́jà wàràwàrà o. Alóòní rí wọn gbé sọnù bí o ṣe bí ọmọ. Lílọ bí bọ́ọ̀lù oníbàárà ayé nínú. Orí jẹ́ ogbó bí olú gbogbo tí ń gbó. Orí jẹ́ ogbó bí olú gbogbo tí rí gbò. Orí àgbẹ̀ ajá fún àgbẹ̀, orí àlùkò ajá fún àlùkò. Ìṣẹ̀dá rẹ̀ ò wá nípadà lẹ́yìn rẹ̀. Àjíkẹ́ Adé ti sọjọ́ bí lónìí. Ò bá dúpẹ́ lọ́wọ́ adániwáyé o. Dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àkọ́dá ayé ọba mi àṣẹ̀dá ọ̀run, mọ̀rímọ̀rí ayé mọ̀rímọ̀rí ọ̀run. Apá àràrò ìrìlẹ̀ mi gé oko. Ọba tó ti rí kó tó mọ̀ rí, ọba tó ti wà kó tó wà. Ìláyà láwùrà bí ọba tó níyàn tó fún ẹlẹ́mìí inú ẹ̀. Ò bá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, dúpẹ́ lọ́wọ́ àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run dáadáa. Ó wáyà nílé ìpàlọ́ bàbá tó bí ọlọ́mọ tó ti ní mọ́ni sóní kò sí nǹkan kan. Èmi ò ní gọ̀gọ̀gọ̀, mi ò ní gọ̀gọ̀gọ̀ kí n mọ́mọlé bàbá tó bí ọlọ́mọ. Ìjàbú ńlẹ́ ọmọ èrè ni wà, ọmọ aródùnjoyè ọmọ Àwùjalẹ̀ o. Bóun jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní, bóun jẹ̀bú àwọn ẹni rẹ̀ ní wíníwíní o. Ayé ló gbàjẹ̀bú ló mẹ́ni rẹ̀ tó kù ló fi sọdún alágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ àbí tó wíníwíní o. Àfíjù jẹ̀bú ní fọ́kọ́rẹ́ já pé nà, ẹgbẹ́ tá ń jẹ́ mégún ọgbó bara lọ. Ìran bàbá tó bí ọlọ́mọ ní jẹ́ mégún ọgbó rẹ̀ mọ̀ lọ. Ìwọ lọmọ adìyẹ bá lókun o, ọmọ adìyẹ bá lórí okùn ó lé téńté. Ara òrokùn, ara òrẹ́dì ìyẹ. Ìwọ lọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀, ọ̀yọ̀yọ̀ máyọ̀mọ́ òun ti ṣe ni ò lè pa ni. Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là, òyìnbó tó dé, ìgbò òyìnbó dé lówó ọ̀hún pọ̀ sí i. Náà fi ń pé kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ìtọ́ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni. Gbogbo àwọn tí mo mọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ló dára bí ègbin. Ìjẹ̀bú lọ́mọ adúrùmádé,
ọmọ àdúrùmádé ọmọ àdúrùmá kóṣù pẹ̀dì ìyẹ̀jẹ̀ náà poríkìlé bàbá tó bí ọlọ́mọ. Àjíkẹ́ Adé ó ti wá sọdún èyí ó ṣe tẹ̀mí ìtìtòwó tọmọ tàláfíà tòun ta ìtìtẹ̀kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gbọ̀ngàn ni. Ó wá níríhun pé sọnù bí ó ṣe bí ọmọ. Orí jẹ́ ògbó bí olúgbogbo ti ń gbó. Orí jẹ́ ògbó bí olúgbogbo ti rí gbò. Obì yá bí kó àtàrùn dàǹtù ẹ̀ ó ní ìyàwó rẹ̀ mọ́ wà lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. Àrídùnnú ló jẹ́ ó ní dàrú kòṣì. Ìgbà rẹ tó ń da tó ń dùn ọlọ́wọ́n bá mi ò ní jẹ́ ó pa ọ́ lẹ́kún. Àtẹ̀yí sáà mọ́dún ọdún ayọ̀ ló mọ báwọn ti lágbára Ọlọ́run wọn bá. Bàbá wa bí wọn lè rè pé kàlẹ́ ni tó ń kọrin ewì tí ọ̀ létí láti ẹ̀kan. Èmi Wúnmi Àdùkẹ́ lórúkọ tèmi. Èmi lọmọ iṣẹ́ owó. Èmi lọmọ iṣẹ́ owó.